الفجر إن قروا هذا الفجر كان مشهودا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. Ẹdàkùn ẹjẹ́ ká yóò bá ẹ̀dábìlẹ̀ ẹ̀gbọ́n sí. Sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́, mi ò mọ ibi tí mi bá ti gbé ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ méjì lọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ṣùgbọ́n mo pé Ọlọ́run á ṣe ìdáyà mi. Ẹdàkùn láti orí bàbá wa ṣí fi máa mú. Ayede, mo fún wọn kí gbogbo àwọn àfa. Ọlọ́mọṣẹ́ àjárí wa gbọ́ o. Gbogbo àwa náà tí a wá tún ọjọ́ ọ̀la ara wa ṣe, tí a wá bí, mo kí gbogbo wa. Ọlọ́mọṣẹ́ àjẹ́kọ́jọ́ kọ́ kí ọdún jìnnà síra wọn. Tí a bá sọ pé kí a máa rí ìwé ẹ̀mọ́, à ń tọ́ra wa ní o. À ń tan ara wa ni. Adúníyà Lẹ́ísà ti dára kọ̀láárín wá kù lóde. Bà iná máa yí àmọ̀dá Allah tó sì tọ̀rí kì í rádárì kọ̀lá. Wàkúndù máa fi dúníyà mọ̀ta ń súnmọ̀ màsíru ilà tura. Ẹ̀dá gbọ́njẹ́ ká ṣe pé sọ̀rọ̀ lọ́wọ́ kí ni ẹ máa ń dà mí láàmú. Èyí tí mo ń ṣe kì í ṣe nínú mo ṣe o. Adúníyà Lẹ́ísà ti dára pọ̀ láàrin wọ́n kù lóde. Ayé ta wà kì í ṣe lé ayé gbére o. Gbogbo wa ti mọ̀ ká máa kú. Ṣùgbọ́n àsìkò tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ náà la máa ń dẹni olóhùn. Àfọ́ òní ń gbèrè dì. Ó ní kàsálà tí ń rí átìlì lẹ́yìn tí fa ń ṣàwátì. Ó ní ọ̀rọ̀ àwọn ọmọ ànábì Ádámà, ọ̀rọ̀ àwọn èèyàn. Àyàtọ̀ sí ọ̀dọ́ àgùntàn. Tí gbogbo wa tá à ń jẹ, tí wọ́n sọ pé ìkòkò ń bọ̀, ìkòkò ń bọ̀, àbẹ́kùn ń bọ̀. Bí kòkò àbí kìnìún òun tó bá yọ síbi tí àwọn ẹranko bá wà gbogbo wọn máa pa lọ́wọ́ ni. Fáńsà wá tí wọ́n á kóra wọn jọ. Ìmí ẹ̀dọ́rígbodò tó ní wọn mọ̀ yí tó lè náwó gan nínú àwọn. Àtá ìzágá bẹ́tìmá Anna Amọ̀dọ́. Ó di ìgbà tí kìnìún yẹn bóyá tó bá gbé kan àbí tó bá lọ. Tí ó tó bá lọ tí tó bá pa yí tó nípa táwọn yòókù bá mórí bọ́. Òun ni wọ́n á ṣẹ̀ bẹ́ẹ̀ tó bá ti kú lára wa la máa jẹ ní olóhùn. Tó ọmọ tó fi ṣètú mẹ́rin kan nísìnyí. Agbára nù. Ibi tí mo ti lọ òun ni pé Adúníyà Lẹ́ísà ti dára kọ̀láárí wọ́n kù lú ní. Ilé ayé òjúbá iná lọ o. Shina Alao ti lọ. Ṣọ̀kì Elédò, Ṣọ̀kì Kínní kan, àtúndí Shina Alao mọ́ o. Ó tún di inú fídíò. Ó tún di ìjọ ìgbé ìgbà ìgbé ọmọ. Ṣùgbọ́n kí ló mú èmi àti ẹ ta fi wá bí ta fi pọ̀. Ẹlẹ́kùn gbogbo èèyàn tó bá dé ẹjẹ́ ká máa lọ jókòó. Ọ̀rọ̀ ọlọ́run là ń sọ. Ọ̀rọ̀ ọlọ́run gbogbo èèyàn tó bá ń dé ẹ máa lọ jókòó. Ọlọ́run tún gbogbo àwọn tẹ̀ ń kí ẹ lọ ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Àfá yìí. Ẹ lọ jókòó. Ọlọ́run ju ẹnìbọ̀dì lọ, ẹ lọ jókòó, tẹ bá ṣe náà ẹ máa kíra wa. Mi ò fẹ́ bọ̀rọ̀ mi pọ̀ kábàlẹ̀ rí nǹkan dìbò, àbáwa sábìtú gbà náà ni. Ó ń sọ fún wa yí pé ó ní gbogbo wa. Ṣíṣí náà làwọn ló yá ló tètè dé. Ó ní gbogbo ọmọ ẹ̀dá ènìyàn pátápátá. Ó ní
alayhi wa naharu arba wa ishruna sa'atan ti aba wo on ton pe ni ojo oru ati osan to nse ojo 24 hours walisa dadi ala kulli za'atin wakati kan ni wa lori eni to mi lo ke to mi lo le to lo to mo illa wataji ate illa wa malakul mauti ko yi muni aleya gbogbo wa patapata wakati ko ni de wa ba wa awa ati malaika ku la jo rin la jo njoko la jo nsu la jo nji sayinu umira bi kabudi sayinu umira bi kabudi ruhi awu ya biwa ba pa malaika ku la se nibi ta tin lo ta tin bo ta tin di ta tin su ipe lagbaje asiku e ti to ku bi do e ko gbo ti won so pe ni to won ti ku ni awa ti won ti pa wa la se ipe ki won gba emi wa awa la se rin la n di la n su la n kirun la n wa se la n le la wa kenu omo iya wa to ti lo o ni kaluku wa naa lo mo pe ohun to pa sina o wa legbe wa ajo n sun ajo n di ni o ẹni tó bá máa sunkún kó sunkún ara ẹ ẹni tó bá fẹ́ sunkún kó sunkún ara ẹ wọn bá ń tí sínà ń ṣe ní kọrọ òun lọ́wọ́ bá fi ran gbogbo wa sí ayé ibi tí mò ń lọ kò ju pé kí ni ikú fẹ́ ká mọ́ èmi àti ẹ lọ́wọ́ èmi ò gbọ́ kẹ́nìkan sọ̀rọ̀ sínà láì dá o kó tó ń ṣẹlẹ̀ pátápátá là ń gbọ́ wọn padà sọ gbogbo ẹ̀ àwọn ará àdúgbò ẹ̀ náà wọn sọ̀rọ̀ ẹ̀ láì dá kì í sì báyọ̀ ń jà kì í dẹ́ díyàn sínú kì í ṣe jàgídíjà gan gbogbo owó tó bá níjà pẹ̀lú èèyàn kan àbí pẹ̀lú èèyàn méjì tí wọ́n bẹ́ẹ̀ sọ títí olóògbà tó ní kò ní tán ọ̀tàn ń jẹ́ kan wù bìtìsínà fún ti ṣe tẹ́lẹ̀mù bẹ́ẹ̀ náà ni ti èmi àti ẹ̀nà yóò tàn ní ìjọ ọjọ́ kan òjò bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹ́rin anábìwà muhammad anábì ní ààyè tí àwọn ọmọ sínà tí wọ́n wà ní ìsìn ààyè tó lágbára ni ọ̀pọ̀lọpọ̀ ọba sọ pé ọmọ orúkọ bóyá ẹni tí ò ní ìyá àbí tí ò ní bàbá mo rí bẹ́ẹ̀ o àfáà ní ò rí bẹ́ẹ̀ ẹni tó lè pè ní ọmọ orúkọ ó ní yẹ tí mo lè rí mi wọlé adam ẹni tó bá ṣàfẹ́kù ẹ̀kọ́ tí ó kàwé tí ó dẹ̀ kọ́ṣẹ́ ààyè táwọn ọmọ yìí wà wọ́n ń kàwé lọ́wọ́ ẹni tó wà ní school of navy èyí obìnrin yẹn ó wà bẹ́ẹ̀ mubarak ń tiẹ̀ òun náà ń kàwé lọ́wọ́ yusuf òun ń kọ́ṣẹ́ ọmọ kékèké ní gbogbo wọn àwọn tẹ́yìn ni wọ́n ń pè ní ọmọ òru kan. anábì wa ń sọ fún wa pé ìlú àbàkà yìí ẹ̀ tí mú bọ́mọ orúkọ bá lọ orúkọ bàbá ẹ̀ pé òṣèlérí bàbá òun ò sí láyé irú tó ṣe òun kò bá ti ṣe òun wọ́n ní bọ́mọ orúkọ bá ti fi lè ronú irú ẹ̀ tó sunkún tómi dé jábọ́ lójú ẹ̀ ìtàṣà àríṣù ramani aláṣí olóhùn ìtàṣà wọ́n ní abẹ́ẹ̀sì ní màmí ẹ̀ máa kọlu ra wọn wọ́n lọ́wọ́ sọ pé yẹ́ mọ̀lá ìkà tí ẹ̀yìn mọ̀lá ìkà yẹn bàfin mi mọ̀nìlẹ́dì abuka hasan yẹtí mọ̀nìlẹ́dì gajabtu abahu fi turabi tẹlẹnitọ ń pa ọmọ orúkọ tó jẹ gbé èmi ni mo ti fi bàbá pamọ sínú yẹpẹ tẹlẹ mú àwọn ọmọ yìí rántí bàbá gbogbo kẹlẹ iná ọkọ máa jẹ wá sí fún gbogbo ẹyin tí tó jẹ gbé nǹkan kan òjì mi ṣẹlẹ kẹsẹ kankan bẹẹ ni kankan kẹsẹ kini kan bẹẹ ni kankan tẹlẹ dúrẹtì tẹlẹ ṣe gbá tẹlẹ ṣàwo. Ẹyẹ kó o lè jẹ ọgbọ́n fún yàn àfọlọ́hùn èyí tó dẹ̀ ń sọ yẹn bó pẹ́ bóyá wọ́n á sọ bẹ́ẹ̀ lẹ́yìn tiẹ̀ náà.
When the lady of Gaza, the Yajima lady, got up to about Vibu Rabi. Tell me, don't move, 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 I'm going to go to the house. I don't know what I'm saying. I'm not going to be able to do it. I'm going to go back.
kafu alehim onikaluku yo ma beru lu e o wali yakulu ko lan sadida ka soro olorun ni ibi ti mo lo ohun ni pe oro die o to fun ologbon sina la wo o da won ma yi de lo polo o da won le lo mo orukan won se bi ya mo le se bi ya mo won se bi baba ko le dabi baba an ta wa ni alaju abi wa si ala bi pasuma Olorun mo se ba lo ni emi e e da ko se ami fun amen Olorun ma fi ku sina Olorun ma fi tu lati ri amen ma fi ku sina Olorun ma fi da bandi eru amen eni Olorun ni lana emi ma so fa wo eyan eni Olorun ni faso lana eni Olorun ni leni oloju anu je ni o ti seto president of our governor bi mo ti so le kan Oni ka nuku na o lati iwo na tu apo lati pe o je se o je na yo kojo kan baba wa mi se na go baba sibi ola ah ola be titi ma baba baba wa ti abi ore ede olo ba so yin baba ore ede siwo ma allahu akbar 2000 naira n to ba se ni won lo gba ajaja umi din sile amaji anabi lo so be o le san dasan fun yin ala ala n te ba se na ni o baba wa aja o kudus allahu akbar to ni edi gbe baba wa ikile oruko yin enelo mo muhammad 2000 naira Allahu akbar. That's only. Last one. Allahu akbar. I want to want to come back here. Ita je yo ko. Tajudin apala. Eh, ele mi se tura ile to man gbe. Elegu Allahu akbar. Elegu akim 2000 naira. Alaju arogun ma sa bori le kan oda. Ah ah we ah Allah president ah. Ah ah Olorun do. Ele mi le kan. What you do? Ah, koyo. Ah, Allah, 2000. Asma wodo. MC Sugar. Allah. Allah bilekan. Allah do Allah bilekan. Ah, Allah wakwa. Latif. Allah do Allah. Allah basa. Ah, Allah wakwa. Areji. Areji. Ah, Allah wakwa. Oki president. Oyo. Oki president. Ba te ni adaru ko le ba se ba lo e ge ma ki baba president o wa go de wo so e ba la ba le. Nevertheless, we want to elect the Ogawa. I want to see Pasuma fans club. They learn in Louis. Many. So we register. You know. So don't allow that Ogun State. That's the Ogawa of Ogun State. See, our back end too. They only Pasuma fans club. We tell we live there. See, our tag on Monday. If it's your own, I'll be around. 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 I'll President, you know, sorry, President. Oh, hello. 150,000. Lati enu alaju wa Said imagination won awon fun awon mo pe ni 100 o ma je se pe amina olu aye la tabatio allahu akbar subsidiary of okay supported by VFC of agra 10,000 naira ila ah iyawo agba ogala loyalist family worldwide this has been a lie to the family ewu I want to make 25,000 naira gbere to be allah akbar o ni 200 naira lo mo eh alo kale ko isufu ah ko ko bene
omo oga ti keko aye te lo mo fun gbo ko ni di baba ni kan asu mo lo tutu si to nisba yi baba mo mo agba ni lo aye de baba tin lo jima gege bi o si ta baba ga fun wa asadua fa won mo baba ni asadua fa won mo adanyeri adua fa won mo adanyeri special prayer fun awon mo baba na duwa eh baba mo mo igba na ni wo se fa won mo ti baba ti se to ba be se sahara re abi o je toro assalamu alaikum wa alaikum assalam بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ رَبَّنَا مَا خَلَقْتَ هَذَا بَاطِلًا سُبْحَانَكَ فَقِينَا عَذَابَ النَّارِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ آمين اللهم صل على من بصلاته عليه ان تنعم في اعطائه وتنعم في تلك الدار امين جاء الله جاء الله اكبر الله اكبر جاء الله جاء الله اكبر وشكله وشكله الله لا وابنا اتكاس جت ما بان النبي صلى الله عليه وسلم اصعد ولي اصعد لا وابنا موكي ababawa Muhammad Mustafa adama Allah hayatahu ipade yin ti mo pade loni o wa nje igunu kan ti mi riwe mi ori ke mo ko lenu awon ba pe al maut yakshifu atrarikum Allah iku man ku asiri eda ko ti en ba tun pa pa mo iku asi ma ju amo ku ti baba wa Muhammad Qasim Udi o je ki ma pe eyin eyan gidi ni won ba to mo ri be nje jo mo tun ni lori tori baba wa boro tun ni ah mo dupe fun yin pupo olohun ni je o baje amen en ti mo wa lara yin mo tun ba be lodo baba wa so ba lori tori a ma lo de ngba mi to je pe ki o fo ku wa yin to ye ki awon eyan o tara awon kan ma muti